kò síbi tá lọ tó furuufú òde láyé, kò síbi tá lè lọ tí ilẹ̀ òde láyé o. Gbogbo ibikíbi láti rọ́wọ́ Elédùmarè. Lórúkọ Jésù, ògo tèmi yóò la àgbáyé já. Torí wípé bẹ́gbẹ́ mi bá ń jókòó, èmi dẹ̀ máa rí. Tẹ́gbẹ́ mi bá rí o, èmi dẹ̀ máa sáré. Tẹ́gbẹ́ mi bá sáré, èmi dẹ̀ máa fò. Ọlọ́run mi gbọ́ ọ̀nà wa agbára rẹ̀. Misty, how are you? Good to have you on board. Lọ́jọ́ tí Jésù ẹ̀ṣẹ̀ mi nù. What a friend we have in Jesus. All our sins and griefs to bear. Bẹ́ẹ̀ni. What a privilege to carry everything to God in prayer. Oh, what peace we often forfeit. Oh, what needless pain we bear. All because we do not carry everything to God in prayer. Torí wípé tó bá jẹ́ títí wa mímọ́. Ọwọ́ mi ò pé. Ọlọ́run fi ń bá Russia, you welcome on board. Good to have you guys. Thank you for joining me. Okay. Our minister is already online. Good morning, good afternoon, good evening. I love you guys. Welcome to the name of the Lord Most High. Ẹ jẹ́ ká sáré gbàdúrà ká tó tẹ̀síwájú. Olúwa ṣeun. Father, we want to bless you. We want to acknowledge you for who you are in our lives. Thank you for this awesome moment, bringing us safely to the end of June. The last Saturday in the month of June, we return the glory back unto you because you deserve all our praises and glory. As we proceed into today's praise banquet, Father, go ahead of us. Let our praises, our worship be acceptable in the mighty name of Jesus. As many and as much as those that will join us today, oh Lord, let them be richly blessed. Let their lives be impacted for good. May their lives go from strength to strength. May they be renewed in Jesus' name. Accept our praises, oh God, for in Jesus' mighty name, we have opened the program. Amen. Bless you, bless you, bless you. Again, I want to welcome you again to the month of June as it's fast running to an end. This is the program tag Praise Banquet, as we normally do every last Saturday of the month. My name, your host, is Prophetess Yemisi Olumide Oluwadarasimi. Bless you quickly. I'll quickly share a text that I want to use to encourage us to. We cannot do without sharing just a little word, and it's taken from the book of Psalm 148. Hallelujah, Psalm 148. It says, praise ye the Lord. Praise the Lord from the heavens. Praise him in the heights. Praise him, all his angels. Praise ye all his hosts. Praise him, sun and moon. Praise him, all you stars of light. Praise him, ye heavens of heavens, and ye waters that be above the heavens. Let them praise the name of the Lord, for he commanded and we were created. Hallelujah. He doth establish them forever and ever. He made a decree which shall not pass. Praise the Lord from the earth, ye dragons and all these, fire and hail, snow and vapor. Hallelujah. Mountains and hills, fruits, fruit trees and cedars, beasts and all cattle, creeping things and flying fowls, king of the earth and all the people, the princes and all the judges of the earth, both young men and maidens and old men and children. Let them praise the name of the Lord, for his name alone is excellent. His glory is above the earth. He also exalted the horn of his people, the praise of all his saints, even the children of Israel, a people near unto him. Praise ye the Lord.
Hallelujah. I'm not going to, you see, our minister is really ready to come online. I can see it's available now. I'm going to bring him in, not without wasting our time. Hallelujah. Praise the Lord. Minister Toluwani, I have sent you an invite. If you are ready, you can accept and then come. Oh, praise the Lord. Hallelujah. Our minister is here. You It's my pleasure, ma. Welcome, my dear. God bless you. Well done, ma. Well done. I celebrate you, ma. It's a pleasure to be here. Yes, I can feel that. Thanks for the opportunity. Shall we begin? Yes, go ahead. Shoot your shoot. Hallelujah. Praise the Lord. Let somebody shout hallelujah. Hallelujah. We are online. This is a crucial time in the presence of God. Yes, The Bible says where two or more are gathered, that He is there with them. Father, we want to worship you today. This is a praise banquet. Yes. At Am I right? A praise banquet. Indeed. Yeah. If it's about it, whenever you hear something like banquet, it's an akweje. Let me just say it like that. Akweje. Whenever there's something like banquet, so we are here before our Father to do akweje. And your father is my father as well. And I don't think you need to be enjoying, you need to be taught into worshiping Him. And I want to worship God in the life of our mommy, prophetess. Let me see. Olamide. God bless you. I'm sorry for that. I love you so much, mommy. Thanks for the opportunity. Wherever you are, the Bible says, in the presence of God there is fullness of joy. I want to says, praise ye the Lord, for He is good and His mercies endureth forever. Wherever you are, can you just be in the mood of worship, where we worship our God, where we give Him all the glory. Ọlọ́run tí ń ṣe balógun àpèjẹ yìí, Ọlọ́run tí ń ṣe baálẹ̀ àpèjẹ gbogbo yìí, Ọlọ́run àwọn ọmọ ogun pátápátá ọlákòrógbòdò ògo, ẹ̀mí inú àwọn wòlíì gbégbélégún dání ní tó Ọlọ́run tó gbé ayé sórí omi tó mi ò lè gbé ayé lọ. Thank you, Jesus. Father, we give you all the glory, Lord. We celebrate you. We celebrate you for the life of everyone that is here and those people in the diaspora. Father, we bless your holy name. Thank you, Jesus, Lord, we worship you. Hallelujah. Of God that we are not consumed. Father, we worship you. We give you all the glory. Lord, we celebrate you. Thank you, Jesus. Yes, Lord. Ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó bàbá, ẹ̀yin lẹ tó bẹ́ẹ̀. Nínú àyè prophetess Yabisi, ẹ̀yin lẹ tó. Thank you, Jesus. Ẹ̀yin lẹ tó láti gba ògo, ẹ̀yin lẹ tó bàbá. Sọ pé ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún Ọlọ́run àwọn ọmọ ogun. Kábíyèsí. Tó dá wọn òkè yìí gbà ní ẹ̀yìn ni mo fi ọpẹ́ mi fún. Torí wípé kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Bẹ́ẹ̀ni o. Jesus, kì í dẹ̀ ń ṣe agbára tiwa. Bẹ́ẹ̀ni. Kì í ṣe títóbi tàwa. Òun lẹ́fi dá mi sí o, bàbá. Mọ́mí, àwọn kan lọ́gbọ́n orí wọn ò sí láyé mọ́. Bẹ́ẹ̀ni o, wọn sí láyé. Àwọn kan ní opportunity láti wà láyé ṣùgbọ́n àgbà lọ́wọ́ wọn. Àwọn kan ní connection, wọ́n mọ ènìyàn síbi gíga ṣùgbọ́n wọn ò sí láyé mọ́ lọ́jọ́ èyí. Òun lẹ́fi dá mi sí o, bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe. Kì í ṣe agbára tèmi, Olúwayẹmísí. Kì í ṣe títóbi tẹ̀yìn. Òun
Yàtí dábì sí o, bàbá. Bóyá sọ pé ẹ̀rí bí wọ́n ẹ̀ ṣe o. Ẹ̀mí àwọn wòlíì yé. Ẹ̀yin ló ń gbogbo fọ́lẹ̀ wa. Ẹ̀mí mímọ́ ẹ̀ ṣe. Tẹ bá ro tẹ́tí àpọ̀já. Ibi tẹ́wà lọ́pọ̀ ìlú Olúwa ló kún yín débẹ̀. It is not as a result of anything you can do. Ó wò Olúwa nínú àánú rẹ̀ sálẹ̀ sí wàhálà yìí sọ pé ẹ̀mí mímọ́ ẹ̀ ṣe o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀yin ló ń gbogbo fọ́lẹ̀ wa. Ẹ̀mí mímọ́ ẹ̀ ṣe. Torí wípé tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa sọ̀rọ̀. Wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ family member kan ló dúró wá sí máa fi sáàsì wá mi. Ṣé o ṣe. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni a ti máa béèrè owó. Ẹ sọ wípé ó ní ìdúró mi ẹ̀ ṣe o. Mọ́mí ẹ sọ pé Ọlọ́run tọ́jú mi. Bẹ́ẹ̀ni. Ọlọ́run tọ́jú tèmi. Bẹ́ẹ̀ni. Gbogbo ìgbà tí mo ṣaláìní tó yẹ kí n máa tọrọ jẹ. Ìròyìn ayọ̀ sì ni wípé kí ló ṣe? Ọlọ́run tọ́jú mi. Olúwa yẹ mi sí ìbílẹ̀ ní àbáta káfí ìrajà ọba. Bẹ́ẹ̀ni o. Ó wá gbé mi síbi àyè táwọn ọba wọn dúró sí. Arúgbó ọjọ́ ẹ ṣe. Ìròyìn ayọ̀ sì ni wípé kí ló ṣe gan? Ọlọ́run tọ́jú mi. Ó ní wípé àmì embarrassed and I've been molested. I've been stigmatized and I've been disgraced, but I'm not destroyed though. Ìròyìn ayọ̀ sì ni wípé kí ló ṣe gan? Ọlọ́run tọ́jú mi. Ọ̀sán pé èmi yóò gbé mi ọ̀gá. Èmi yóò kọrin ọpẹ́ sí ọ Jesus. Kì í ṣègbà tó bá fún mi ló jẹ. Nìkan ni màá dúpẹ́. Ṣùgbọ́n ní kókíkó tí mo lè wà. Ọlọ́run jẹ́ Ọlọ́run. Ìgbà tí mo bá rí ìkẹ́dẹ́dé. Ìgbà tí mo tún wojú ènìyàn Ọlọ́run lẹ̀ ó máa jẹ́. Ọ̀pọ̀ ní ìṣọ́ kò lè bí tọ́mì kò sí ìṣọ̀rẹ́ láéláé. Àwọn ẹbí sí Olódùmarè kò bẹ́ẹ̀ ní ìkọjà fọwọ́ gbogbo lérí. Bí ogún sílẹ̀ pọ̀ pọ̀lọ̀sẹ̀ báyìí nìkan sọ pé èmi yóò máa yọ̀ ọ́ bàbá. Jésù Kristi aláàánú. Bẹ́ẹ̀ni o. Ìṣòro tí mo ti pọ́ sí tí mi ò lágbára láti ìgbàlà mi tó ti gbà mí jáde. Èmi yóò máa yọ̀ ọ́ bàbá. Ó yá sọ wípé ẹ̀yin ọba ògo òun ni Ọlọ́run. Òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo òun ni Ọlọ́run. Ṣé fún ìṣẹ̀yàmú tí ó ti fi hàn? Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Kò sì jẹ́ mọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán ẹlùdùúrà. Ní gbogbo ìjọba tẹ̀ ń wo ojú rẹ̀. Ní gbogbo ìjọba rẹ̀ báyé tì í lọ. Iṣẹ́ rẹ̀ ló wà yìí. Iṣẹ́ rẹ̀ ló wà yìí. Ìbùkún fún Olúwa ọmọ. Ó ní ẹ̀yin fún ìdánwò bí òkú ìfẹ́. Ẹ̀yin fún ìdánwò bí òkú ìfẹ́. Tó fún àpọ̀mọ́ra wọ́n ọrùn. Fún inú rere àti ìtọ́jú rẹ̀. Kò dání lójú pé ò gbọ́ àdúrà. Ẹ̀yin áńgẹ́lì dídán ẹlùdùúrà. Ìjọba yín tún bá tẹ̀wò ojú rẹ̀. Ní gbogbo ìjọba rẹ̀ báyé tì í lọ. Iṣẹ́ rẹ̀ yóò bá yìí. Iṣẹ́ rẹ̀ yóò bá yìí. Ìbùkún fún Olúwa ọ̀rọ̀ mi. Ẹ ti tóbi tó lànà rẹ̀ tóbi. Ẹ̀yin èèyàn ṣe tóbi tó lọ́dọ̀dọ̀ rẹ̀ tóbi. Worship lè ní o. Tìfẹ́ oníbàjẹ́ kó ti kì í yẹ. Àrùn ńlá tó bá kí jẹ́ mímú ayé gbogbo ayé. Ọ̀pọ̀ tó kọjá òye ayé gbogbo. Mo ti fi Jésù lọ́rẹ̀ Jesus. Ojú gbogbo fún mi. Oníkan lárẹ̀wà tí ọkàn mi nífẹ̀ẹ́. Bẹ́ẹ̀ni o. Òun ní sọ́nà ìpàdó. Oníkan lárẹ̀wà tí ọkàn mi fẹ́. Olúwa yẹ mi sí. Olùtúnú rẹ̀ ló jẹ́. Nínú gbogbo wàhálà.
ìkànnìyàn mi lóhun lórí. Òun nìkan náà ní pàdó. Ìyàwó òwúrọ̀ àtàkì. Orin kan lára ẹ̀wà tí ọkọ̀ mi pariwo wípé ibi tẹ̀sí mi dé láyé. Mo lè débẹ̀ o. Arúgbójọ́ ọlọ́run ìgbà ọmọ mi lọ́wọ́ dé láyé. Ibi tó ràn mí lọ́wọ́ dé. Mọ̀ pé mo lè débẹ̀ o, ọmọ olúdílé. Ìdáfẹ́jì lórúkọ wa. Torí wípé kò sólúwa lórí ilẹ̀ ayé. Kò sí. Kò sólúwa lórí ilẹ̀ ayé. Bẹ́ẹ̀ni o. Kò sólúwa lórí ilẹ̀ ayé o. Àfọlọ́run nìkan. Àfọlọ́run tí ayé pé bọ́. Kò sálágbára nínú ìkòkò rárá. Ìyá ẹ̀yẹ lójú òfurufú o. Káwá kọ́lá péré níwájú apànìyàn o. Àfọlọ́run tí ayé pé bọ́. Olúwa ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi o, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi kọ̀m̀pìlẹ̀ rẹ̀ o, ẹ tóbi. Olúwa mo sọ pé mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Ẹ jẹ́ máa dúpẹ́ Mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Nítorí pé lórí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Àwọn ọlọ́pọ̀ orí máa gbọ́ wọn ò rí àánú gbà. Bẹ́ẹ̀ni. Àwọn kan ní pálí lọ́wọ́ wọn ò rí àánú gbà. Wọ́n rí gbà. Àwọn kan ṣiṣẹ́ ní Amẹ́ríkà Embassy ṣùgbọ́n wọn ò rí àánú gbà. Àwọn kan lè kọ́ ilé ẹyẹ olóńgbò ṣùgbọ́n wọn ò rí àánú gbà. Ìsorí kíni lórí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. Ẹ̀rù Ọlọ́run bá mi. Ẹ̀rù Ọlọ́run bà mí ní orí ayé. Ohun tó láti ní sáìdì lọ́kùnrin. Bàbá náà ní mo ní òye dá dúró. Tó bá gbọ́dọ̀ láti mú ọjọ́ dání. Kò sẹ́ni tó lè dá dúró. Tó bá gbọ́dọ̀ láti gbé ènìyàn débi gíga. Kò sẹ́ni tó lè dá dúró. Tó bá gbọ́dọ̀ láti fà ẹ́ lọ́lọ́lá lọ́wọ́. Kò sẹ́ni tó lè dá dúró. Ó pinnu láti mú ọba jẹ lọ́jọ́ bí ìyànà láàrin ẹranko. Kò sẹ́dá tó lè dádúró sọ wípé àyà Ọlọ́run fò mí. Àyà Ọlọ́run fò mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀. Kò sẹ́dá tó lè dádúró. Torí pé kò sógun yé. Ó ti kú. Kò sí ogun náà níbo ló lọ. Kò dẹ̀ sọ́kùn káwọ́ lórí ìfẹsẹ̀ jọlẹ̀. Ẹ sọ pé ẹ máa tẹ̀lé bàbá. Kò sókun yé kòró ló pa á. Kò sókun yé ó ti bá ẹ̀ ń ṣàṣì lọ. Kò dẹ̀ sọ́kùn káwọ́ lórí ìfẹsẹ̀ lò. Ẹ fi èyí kó olúwa ẹgbẹ́ lọ́wọ́ ọba àlàyé. Ó ti lóluwà tó gbójúlé. Mẹ́tò. Olólùwàlà tó lágbára gidi gan. Ó wáyé sí ayé sùn ẹ̀sẹ̀ tó lè bá nínú rẹ̀. Ó sì lè ọmọ olùdíje máa kó lẹ́nu mi. Ẹni Ọlọ́run là ló lè káyé já. Nítorí rẹ̀ kò ṣe rànwọ́. Agbẹ́kẹ̀lé ìbájẹ́ kó dọ̀fọ̀ òye. Bàbá, ó tún ti rí lé orí sókè ẹnu ọ̀nà. Olúwa owó wọlé. Ẹni tó fẹ́ láyé padà. Ìbọ̀lá ti wá ẹgbẹ́ Hosanna. Hosanna orí ayé ẹ̀yìn ọ̀run. Hallelujah wá sáyé. Òrùn oṣù bá ẹ̀wọ̀lẹ́ kábíyèsí. Kábíyèsí fọ́nbà. Bóyá sọ pé Jésù olùṣègùn. Bẹ́ẹ̀ni. Yàrá sọ́kà lẹ́wà. Lónìí ìṣẹ́gun rẹ̀. Má ṣe dúró pẹ́ mọ́. Má gbọ́ òkú yóò ṣàjọ́dá ní padà sẹ́yìn.
Kábíyèsí. Òkè ńlá fọ́ bí àpò kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Bẹ́ẹ̀ni. Wà ìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa. Níwájú Ọlọ́run Jákọ́bù olóko dídán. Ẹ̀rù jẹjẹjẹjẹ ọba ayérayé. Bọ́lábọ̀ tó jọba ìlú yìí kì í ṣẹ̀dá ọba kọ́ba. Àtọ̀. Ìṣẹ̀dá ọba kọ́ba. Àwọn ọba ayé tó dájú, ayé lásán ni. Wọ́n wá ìgbòho tó máa ọ̀run aláyélúwà. Adéhùn ló ládé rẹ̀ tó tó bá. Òfin ariwo ayọ̀ kí ọ̀gá ọ̀. Ọba ológo jùlọ olórí ayé. Ara òfin ariwo ayọ̀ kí ọ̀gá ọ̀. Ológo jùlọ káàbọ̀ káàbọ̀ Jésù. Káàbọ̀ ológo jùlọ òjò lálọ́jọ́ tí mo yọ Olùgbàlà lọ́lọ́run mi. Bẹ́ẹ̀ni o. Ìjẹ̀bi ọkàn mi máa yọ kó sí ìròyìn ìṣìnà balẹ̀ pariwo pé ọjọ́ ńlá lọ́jọ́ náà. Tí Jésù ẹ̀ṣẹ̀ mi lù. Kí ló pa mi? Ó pa mi kí. Bàbá àdúrà. Ìbá sọ́ra. Bẹ́ẹ̀ni o. Ọjọ́ ńlá. Lọ́jọ́ náà. Tí Jésù ẹ̀ṣẹ̀ mi lù. Bàbá ó kú iṣẹ́. Jésù ó kú iṣẹ́ o. Bẹ́ẹ̀ni o, Ọlọ́run àgbàlagbà. Ọba adáyé má gbàgbé ẹni olórí ayé o. Ọlọ́run mi, oṣù bàrẹ̀ o. Ọlọ́run mi, oṣù bàrẹ̀ o. Jìnnìjìnnì rẹ̀ bò ayé. Ẹ̀rù jẹ́jẹ̀jẹ̀ o. Àbárí mi tò, àárí ìgbéra wa ta. Ẹ̀rù ọ̀run. Tí ayé mi ìgbésí, báwo lọ̀run ṣe fẹ́ rí? Olúwa kò rí, òun ní bíbélì ayé kékeré. Ọ̀rọ̀ tí kò bá wà wẹ́rù, àdáná fìná ọ̀rẹ́ta. Ẹ̀rìn inú iná, iná tẹ ìgbà fún bàbá, iná tó jó ìgbẹ́ tí ìgbẹ́ kò sí rú. Kẹ̀kẹ́ ìrìnà tó gbé èyí kà lọ sí ọ̀run, àwọn ọmọ ìṣòro. I am proud to So we put you in front. In front of my destiny. You are all that matters. You are all that matters. I'll make room for you. You and I, Jesus. You are all that matters. You are all that matters. Hey. Talaba fi òwe. Kò sí. Ta ló lè bá ọdún gbà? Ta ló lúbọ̀ wọ́ ẹ? Ta ló sáré Jésù wé? Ta ló lè bá ọdún gbà? Ọlọ́run tó jọ lọ́run lọ. Appreciate God. Ọlọ́run tó jọ lọ́run lọ. Ọlọ́run náà. A fi òwe. Àbí ètò. Ọlọ́run tó jọ lọ́run lọ. A fi òwe. Apá ńlá tó sọ ní ayé o. Òkìkí ọ̀kàkà Ọlọ́run àwọn ọmọ ogun. Kábíyèsí. Ọba tó fi àárín kérubù ṣeré. Ọba tó ń ti Olúwayé mi sí Olúmídé lẹ́yìn. Bàbá wọlá ọlọ́wọ́ gbọgbọrọ. Ẹni tí ṣe ìfojú gbogbo ayé ọba àwọn ọba. Gbígbídìgì àwọn ọba ṣe pé Ọlọ́run àwọn ọmọ sọ pé àgbà arúgbó ọjọ́ àríkèrú ẹ̀rù pé. Olọ́jọ́ orí ẹ̀rù tó ti mú ẹ̀rù mìíràn is an ancient God kò ní ọjọ́ orí. Bẹ́ẹ̀ni.
Kò lọ́jọ́ orí ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn. Ká tó dá ìran tèmi, ká tó dá generation tẹ̀yìn, ká tó dá gbogbo ènìyàn tó ń bẹ nílé ayé ló ti ń bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ni. Ó fọgbọ́n dánú ọ̀run, ó padà dá lọ́wọ́ ẹnìkan. Inú tó péré ayé ìran òde ọ̀run. Inú tó péré ayé ìwọ̀sí. Ó ní inú tó fi kàn sí ilé ayé because the world before the world came into existence. Inú tó péré ayé ìran òde ọ̀run. Òkè tó kàyé láyà. Ọlọ́run àwọn bàbá wa. Ọlọ́run àpá òye o. Ọmọ ikú àìrí ọlọ́run àràbà ibi tí. Bẹ́ẹ̀ni. Bàbá ńlá, ẹni tó bí jù, ọ̀rọ̀ ńlá, ọba tó yí ayé ká. Olójú ìrìnà ọlọ́run àyè júwe. Yóò ṣe lọ́lẹ́lu. Ọgbọ̀nọ̀ yà máa kúnà làwọn olórí ayé. Ṣé ìsára kúnà? Ọba tó lọ gbọgbọrọ bí owó aṣọ. Ọba tó ju agbára ayé lọ ògo ni tó kọ rẹ lókè. Hallelujah. Pátápátá ọlọ́lá ọba tó gbé ẹ̀kọ́ orí fún mi. Ẹ fi ògo fún Ọlọ́run. Ògo, Ẹ fi ìgbó. ògo, ògo, ògo. Fún orúkọ rẹ̀ tó ní ẹ̀mí. Ògo, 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 ògo ni forúkọ rẹ lókè. Ọba àwọn ọba, ògo tó borí ogun. Ògo tó Ọlọ́run fún mi. Bẹ́ẹ̀ni. Ògo tó borí ogun. Ògo Jésù olùgbàlà mi. Ayé ò lè dá mi dúró torí pé wọn ò lè dó olùgbàlà mi. Àtọ̀, wọn ò lè dá mi dámọ̀ sọ́bẹ̀rù. Ògo tó Ọlọ́run fún mi. Ẹ ṣe àyè ọpẹ́ yọ. Kábíyèsí ẹ ṣeun. Ẹ ṣe nítorí pé àyè ọpẹ́ Ẹ fi yọ. Ọlọ́run lórúkọ tó ń jẹ́ Táì. Ẹ ṣe àyè ọpẹ́ yọ. Name Ẹ ṣe o àyè ọpẹ́ padà yọ. Yes. Lórí gbogbo tí ẹ ní ẹ ṣe àyè ọpẹ́ yọ. Àyè ọpẹ́ yọ, ó yọ, ó yọ. Lórí ọtárùn fún mi àyè ọpẹ́ yọ. Lórí gbogbo tí ẹ ní àti ní Nàìjíríà àti lókè òkun àyè ọpẹ́ yọ. Ẹ ṣe o àyè ọpẹ́ padà yọ. Bóyá máa gbọ́nà òpópó fọ́ọ̀lẹ̀ mi. Bẹ́ẹ̀ ni ó gbé fún mi o. Òpópó fọ́ọ̀lẹ̀ mi. Èmi aláìlé nìyàn rárá. Mo lè padà wá gbogbo fọ́ọ̀lẹ̀ mi. Torí pé ìní mo gbà kọjá. Àwùjọ bàbẹ̀ sọ́dá. Oúnjẹ tó lára mi dán. Àwọn kan jẹsẹ̀ mi bọ́. Ògbógbó tó jẹ́ bàbàrà fún wọn. Òun ló fi ṣàràfin mi. Torí pé mo rà ló gbà mí. Àmàlà tí mo jẹ tó mára tèmi dán. Bẹ́ẹ̀ni o. Ọ̀gẹ̀dẹ̀ tí mo jẹ tó mára tèmi dán. Èwo tí mo jẹ tó mára tèmi dán. Àti pàdéyàwó tí mo jẹ tó mára tèmi dán. Àwọn kan jẹ́ tí wọ́n gbọ́ ọ̀run alákejì lọ. Òkòkò tó jẹ́ bàbàrà fún wọn. Òun ló fi ṣàràfin mi torí pé torí mo rà ló gbà mí. Ó yẹ sí ìwé yìí lọ́wọ́ mi. See the way you care for me. You carry my matter for your head, oh, in the name of Jesus. You are my healer, you are my keeper. My restorer, my life giver. You are the living God. Everybody stop it. Yes, no one like you. Oh, catch you, look at you. Oh, catch you, look at you. Nani ni buru ombe okachie, nani ni buru iyi nebe. Apo okachie nukuchi, amama basi amasi olóyè. Abimbola said, "Kábíyèsí àpòlígbà." Right, let me read what you are typing. How do you call your own God? How do you appreciate Him? Eze. Ìbùkún orílẹ̀ tí ké, ìbùkún padà ó bẹ̀ gàmú. Oyèkúnú yé pàṣù. Yes, oh. Àdìsẹ́ ló kúkú. Yàrá sí láti ìbò tí ìbò. Ìdí èmùbẹ́, ìdí omimi. Ìbò àfàlà ó bẹ̀ gàmú. Oyèkúnú yé pàṣù.
Wàlíjẹ́ lọ́gbọ̀gbọ̀, yàkàtúmọ̀ sí ìbùkún, mo sọ pé àfọ̀bàjẹ́ mojúbà rẹ̀ o. Ẹ̀rí máa ti gbé ọ̀gá. Àfọ̀bàjẹ́ mojúbà rẹ̀ o. Àfọ̀bàjẹ́ mojúbà rẹ̀. Ẹ̀rí máa ti gbé ọ̀gá. Ẹni tó gbé ẹdẹ mi tó wáyé, mojúbà rẹ̀ o. Bàbá. Bẹ́ẹ̀ni. Oníbàkọ̀kù tèmi. Oníbàkọ̀kù tèmi náà. Oníbàkọ̀kù tèmi náà. Is the one who defends me. Ìfọ̀n ìgbà tí mi ò bá ní agbára láti defend ara mi. Àfọ̀bàjẹ́ ojúbà rẹ̀ o. Yẹ́tò. Ẹni wọ́n rẹ̀ kí ni ọ̀gá sọ pé ẹ̀rí nínú iná. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí nínú iná o. Aláṣọ àṣírí ẹni kẹrin. It's the fourth man in the lake of fire. Yes, in the furnace. Fourth man in the furnace. Ó túmọ̀ sí aláṣírí. Bẹ́ẹ̀ni. That's why I term it in the layman language. Ó túmọ̀ sí aláṣírí. Ṣé mo wí pé ìkórìtà tó yẹ kí àwọn ẹgbẹ́rún mẹ́ta they were supposed to be disgraced holistically. Yes. Holistically. Ó lè bu àṣírí wọn. Hallelujah. Ó fara hàn. Bẹ́ẹ̀ni, ó tèbú wa. Nínú iná. Ìmọ́lẹ̀ ni. Ẹnìkẹ́rin nínú situation ayé ni mo gbé yọ. Yes, yes. Ìgbà tó yẹ kójú ti ń tì mí, ẹnìkẹ́rin ló yọjú. Lord God, ọba tí ń bu àṣírí ẹ̀dá. Ibi tó yẹ káwọn immigration ti máa lé ẹgbẹ́ láyé mo gbọ́. Nínú iná. Bẹ́ẹ̀ni. Ẹ̀rí nínú iná. Alátìlẹ́yìn mo gbé ọ̀gá. Ẹnì kẹrin. Ọlọ́run tó tóbi. Ẹni Ọlọ́run ẹ fi ìbùkún fún orúkọ rẹ̀. Appreciate God. God knows the name of the Lord. Like whatever name you call your God, I appreciate God. This is the word of God. Hey. Ọ̀run bá ó wá fàyè sá òun ní ìṣẹ̀lẹ̀. Ọlọ́run bá sọ pé Ọlọ́run tí a kò lè dá dúró. Yẹ́sọ. Ó pé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Bẹ́ẹ̀ni o. Láyé ẹ̀sìn fún Ọlọ́run. Atọ́fara tí mo sọ̀rọ̀. Ó ṣe gbogbo ibi kí ni a lè wọ̀. Bẹ́ẹ̀ni kò ṣe gbogbo ẹ̀. Téèyàn bá dé government house, wọ́n máa dá dúró lọ́nà. Bẹ́ẹ̀ni. Yes, that's a limitation to man to do. Tó bá dé àwọn ibìkan ní Àbújá, wọ́n máa dá ẹ dúró. Bẹ́ẹ̀ni. Pé akọ́ni láti check it before you can go in. Ọlọ́run tí a kò lè dá dúró. Ó pé ọ̀gá o. Kábíyèsí. Ọlọ́run tí a kò lè ṣẹ́. Mo gbé ọ̀gá sọ pé àfúyẹ́ gẹ́gẹ́ tí o ṣe é pé. Bẹ́ẹ̀ni Ọlọ́run ni. Jìbìrì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí o ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ má bàa ṣe é pé. Bẹ́ẹ̀ni olùlànà ó fi ọba. Ọlọ́run kábíyèsí o ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba. Ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀. Mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣe bàrẹ̀ o, mo ṣe bàrẹ̀. Nírẹ̀lẹ̀ ọkàn mi wo wáyé. Kábíyèsí o, mo ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Kábíyèsí o, mo ṣe bàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Ẹni tó gbé mi débi tí mo wà yìí mo ṣe bàrẹ̀ sọ pé ọba tó ju gbogbo ọba lọ. Ẹni tó ràn mí lọ́wọ́ lórí ọgbọ́n tí mo ń ṣe, ọba tó ju gbogbo ọba lọ.
Ẹni tó ṣe wípé Ọlọ́run tí ó gbẹ̀jẹ́ kó tó dáhùn mi sí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tí ó gbẹ̀jẹ́ kó tó dáhùn àdúrà. Ẹni tó gbà mí láàyè láti máa bí sọ wípé bẹ́ẹ̀ ni ọba ńlá tó ju gbogbo ọba. Ọba tó ju gbogbo ọba lọ. Bàbá tó kó sórí ìtẹ́ òun wòlé ayé. Wípé ta ló kàn tá fẹ́ kéde òkú ẹ̀ fàyè. Ta ló kàn tá fẹ́ kéde rẹ̀? Ìbò bẹ̀rẹ̀ nílùú ọ̀run láàrin mẹ́ta lọ́wọ́. Wọ́n lé mi lókàn. Ọ̀run ṣètò lọ́wọ́ lé mi lókàn mo yege. Ọ̀run ṣètò lọ́wọ́ sọ pé ẹ̀yin ló kàn pé yìí. Èmi ló kàn o, wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n bò tí wọ́n tó wà lórí platform yìí. Ó yá máa sọ pé wọ́n ló kàn èmi ló kàn láti ṣe rere. And there is no limitation to his power. Yes o. Ọ̀run ṣètò lọ́wọ́ lé mi lókàn mo yege. Ẹ máa gbọ́, ọba kò lè sunkún lé ìwò torí mọ́lé láyé. Ọ̀run dààmú Sámúẹ́lì torí Dáfídì. Bẹ́ẹ̀ni. Àṣẹ́jáde sí Màríà ojú rere. Ọ̀run ṣètò lọ́wọ́ lé mi lókàn mo yege. Ọba kò lè súnṣẹ́ kò lè wo torí mọ́lé láyé. Bẹ́ẹ̀ni o. Ọ̀run dààmú Sámúẹ́lì torí Dáfídì. Àṣẹ́jáde sí Màríà ojú rere. Ọ̀run ṣètò lọ́wọ́ lé mi lókàn mo yege. Lókàn mo yege. Jésù yìí o. Jésù yìí o. Ìwọ ló lóko dídán. Ìwọ ló lóko bímọ. Ìwọ ló lóko jùlọ. Ọlọ́run bímọ Ọlọ́run bímọ. Ọlọ́run bímọ Ọlọ́run funfun. Ọlọ́run bàbá Ọlọ́run rẹ̀. Ọlọ́run ẹ̀ náà. Onínú níwà funfun. Ètò rere ló ń ṣe é. Ó fi ọmọ rẹ̀ sí. Mo máa fẹ́ jó o. Ọmọ rẹ̀ sọ pé Jésù yìí o. Ọwọ́ ọmọ rẹ̀ ọ̀tún. Jésù yìí o. Wọ́n ló lóko dídá. Wọ́n ló lóko bímọ. Wọ́n ló lóko jùlọ. Pariwo pé alágbára lọ́lọ́run bí. Bẹ́ẹ̀ni o. Alágbára ni Jésù bí o. Wọ́n bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń lórí. Alágbára ló ń lórí. Ọlọ́run tó ní final six. Bẹ́ẹ̀ni. Whatever he says, òní abẹ́gẹ́. Bẹ́ẹ̀ni. Wọn kì í bá dírẹ́gì. No one. Àkókò tèmi tó, àkókò yẹn tó, and nobody will stop it. Alágbára lọ́lọ́run bí. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ìyìn. Alágbára ni Jésù bí o. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run bí. Ta ló mọ̀ mí o? Ta ló gbèrè mí tẹ́lẹ̀? Kò sí o. Ta ló mọ̀ mí o? Kò sẹ́ni tó mọ̀ mí. Ta ló gbèrè mí tẹ́lẹ̀ yé? Bẹ́ẹ̀ni. Ó ṣe wọ́n Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Tó gbé mi síta òun fayé rí. Bẹ́ẹ̀ni. Ó ṣe wọ́n Ọlọ́run. Yes. Matthew 7:7 says, ask and you shall be given. There's a Ta ló more time mọ̀ to mí o? Ìgbà tí mo wà ní kékeré o. Ta ló tiẹ̀ mọ̀ mí gan? You see? When nobody believes in my future. Ta ló mọ̀ mí o? Ta ló gbèrè rẹ tẹ́lẹ̀? Bí ó ṣe wọ́n Thank you, Ọlọ́run. Jesus. Lord, I bless you. Tó gbé mi síta òun fayé rí. Lord, I adore you. I Bí ó don't ṣe let wọ́n Ọlọ́run. you back to you. Tó gbé Because mi you are jáde my sí father. gbogbo. Ayé ló sọ wípé mi kò lè ní láyé. Ènìyàn ló sọ pọ́nrọ́ mi ò lè já sí rẹ̀. Ṣé wòlíì ló sọ? Wòlíì ló sọ báyé mi ò lè ní tòmọ̀. Ẹ sọ pé kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ayé ló sọ wípé mo pèsè ni mo máa kú sí. Ènìyàn kan ló sọ pọ́nrọ́ mi ò lè já sí rẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ online. You are watching us. And you just believe in yourself that there is nothing good that can come out from you. Maybe people have said it to you, oh, because only offer lọ́jọ́ wájú. But if you strongly believe in this hour of worship, you are going to make it even from now henceforth. Amen. If you believe, you will see the glory of God. Bí mo bá gbàgbọ́, ìwọ yóò lè gbọ́ náà. Ayé ló sọ wípé òun pèsè ló máa kú sí.
Ènìyàn ló sọ fáwọn ẹ̀jẹ̀ níwájú rẹ̀. Wòlíì ló sọ fáyé mi ò lè sọ wípé kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Èyí lè tó bẹ́ẹ̀. Èyí lè tó. Èyí lè tó. láti gbà ó. Èyí lè tó. Èyí lè tó bẹ́ẹ̀. Èyí lè tó. Èyí lè tó láti gbà ó. Èyí lè tó. Ta ni ó tún gbé ga o? Kò sí. Bí kò ṣe bàbá lókè. Ta ni ó tún fi ọpẹ́ mi fún? Bẹ́ẹ̀ni. Ọlọ́run tó ra òkè ìgbà ẹ̀yìn ìbò fi ọpẹ́ mi fún. Torí pé tẹgbẹ́ mi bá jókòó. Ẹlẹ́kùn mọ̀rin. Tẹgbẹ́ mi bá rí òun, èmi dẹ̀ bá sáré. Ẹlẹ́kùn mọ̀ sáré. Tẹgbẹ́ mi bá sáré. Ẹlẹ́kùn mọ̀. Olúwa yẹ mi sí. Ọlọ́run mi bá tó àwọn àgbàrá. Táwọn àṣìwá lọ sọ pé Olúwa ṣáwà táwọn àṣìwá lọ dákun mọ́ ìwà sọ pé nínú rẹ̀ àjọ ọdún ìtọ́kù ojú ọmọ àfúnpá wa lọ. Máa wá lọ ẹlẹ́dàá. Ẹ̀yin ni Olúwa ọba wa. Yes. God, let his name be glorified and edified. Let his name be magnified. He is God. From eternity to eternity, he is our God. Thank you so much for me. Bless you, my brother. I appreciate the Lord in your life. The Lord will continue to strengthen you and empower you. We really appreciate your time of worship today. My program took another dimension. I'm the type of person that is always dancing and dancing, but I decided to use this particular praise banquet as a worship time to really appreciate and acknowledge God. And I thank you for making it possible. The Lord will continue to strengthen and empower you. The anointing of the Lord upon your life will not dry up. And again, I want to congratulate you in advance for your wedding. The Lord will make a way and help us will locate you. That wedding will be a success and it will be blessed with fruitful and godly children in Jesus' name. Amen. You can still hang on the program while I wrap it up. We're still going to go into prayer points like we normally do. It's been an awesome moment of worship today. God bless you, my brother. You can just help me. God will be on the line. Okay? Praise the Lord, brethren. I welcome you all. I appreciate you for joining me today. It's been an awesome time. Now we're going into our prayer points like we normally do. Hallelujah. Get your pens and paper. We are grateful to God for making us see the last Saturday in the month of June. Isn't that awesome? June has been our month of visitation and our month of good tidings. It has been good tidings all the way now. Quickly, because our time is fast spent. The first prayer point today is we want to say, Lord, I thank you for how far you have brought me this year. Open your mouth and begin to pray. Lord, I thank you for how far you have brought me this year. Lord, I give you praise. Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ ibi tí ẹ ràn mí lọ́wọ́ dé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí wákàtí àtọ̀wé yìí. Ìrìn àjò ọdún yìí ó lágbára ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó yẹ gba àdúrà yìí dáadáa ẹ bá Ọlọ́run sọ. Hallelujah. Father Lord, I thank you for how far you have brought me in this year. Hallelujah. In Jesus' mighty name we pray. Amen. Hallelujah. The second prayer point says, as I journey through the remaining part of this year, let me see your power and be able to discern between right and wrong in the name of Jesus. As I journey through the journey of this life, through the remaining part of this year, Lord, let your power, let me see your power, and let me be able to discern
the difference between right and wrong in the mighty name of Jesus. Open your mouth and pray. Ọlọ́run mo ṣe rìnrìn àjò ọdún yìí, Ọlọ́run mo bẹ̀ ọ́. Olúwa fún mi ní agbára láti lè rí ìran àti láti mọ ìyàtọ̀ nínú ẹ̀mí ìṣerere àti ìṣe búburú kí ètò rere rẹ fún ilé ayé mi kó lè wá sí ìmúṣẹ. Open your mouth and pray. In Jesus' mighty name we pray. The third prayer point says, oh Lord, I receive the power to overcome any form of problem or challenges that may come my way. Hallelujah. What is the challenge that you are going through? Is it famine? Is it childlessness? Is it failed marriage? Is it lack of work? Is it disappointment here and there? Open your mouth and tell the Lord, Lord, as this year is going to an end, I receive the power to overcome any form of problem or challenges that might come my way in Jesus' name. Wrong without prayer points. Olúwa mo bẹ̀ ọ́, bí ọdún ṣe ń lọ sópin, mo gba agbára láti borí gbogbo ìṣòro tàbí ìpèníjà tó lè yọjú sí mi nínú ọdún yìí lórúkọ Jésù. Any form of challenge or poverty that might come my way, I receive the power to overcome them. In Jesus' mighty name, we pray. Amen. The fourth prayer point says, power to succeed in life fall upon me. Agbára ìṣerere ó yá bà lé mi. The power to be successful in life. I receive the power to succeed. Open your mouth and pray. Lord, I call upon you because you are my Father. I receive the power to succeed in whatsoever I lay my hands on. Open your mouth and pray. Wá sọ fún Ọlọ́run, mo gba agbára láti ṣe àṣeyọrí nínú gbogbo àdánwòlé mi lórúkọ Jésù. I receive the power to be successful in everything I do. Power to succeed, fall upon me. Power to succeed, fall upon me. Over my children, over my home, over my business, over my health. Power to succeed, fall upon me. In Jesus' mighty name we pray, amen. The fifth prayer point says, Spirit of the living God, arise and take me to my place of blessing. In Jesus' name. Agbára Ọlọ́run alààyè, ó yá dìde, mú mi lọ sí ilẹ̀ àti bí ìṣerere àti ìṣológo mi, ó yá ẹ gbàdúrà. Power of the living God, arise and take me to my place of blessing. In Jesus' name. Olúwa mo bẹ̀ ọ́ ní, Father, I call upon you. Father, power of the Holy Ghost, power of the living God, arise and take me to my place of blessing. Take me to my place of breakthrough. Take me to my place of success. Olúwa o, agbára Ọlọ́run alààyè, dìde kó gbé mi lọ síbi ìṣelógo mi, gbé mi lọ síbi ìṣerere mi, gbé mi lọ síbi ilẹ̀ ìbùkún mi. In Jesus' mighty name we pray. Amen. The sixth prayer point, this six prayer points, I want you to pray it very fervently. The Bible says, the prayer of the righteous availeth much. Hallelujah. When you are praying, just have the faith that that prayer is going to be answered. And that is only when you know that all is well with you. Open your mouth and pray. This particular prayer point, the Holy Spirit specifically laid it upon my heart that we should pray this prayer point. We should not joke with it. You now say, every demonic grave diggers. Some people have dug grave of wasteful spending for you, of failure, that as you sow, you will not reap. That you pursue, you will not overtake. You now pray this prayer point. You say, oh God, my Father, let every demonic every demonic grave diggers assigned against me, let them fall into that grave themselves in the mighty name of Jesus. Lord, I pray this hour, demonic grave diggers, fall into the pits that you have dug for me in the mighty name of Jesus. That's your own very pit, that grave that you dug for me, fall inside in the name of Jesus. You better take this prayer very important. Gbogbo ẹ̀yin agbẹ́bojì ìkà, gbogbo ẹ̀yin agbẹ́bojì òkùnkùn, gbogbo kòtò tẹ́ wà sílẹ̀, gbogbo bojì tẹ́ wà sí, ó yẹ máa kó sínú rẹ̀, ó yẹ máa jì sínú ẹ̀, ó yẹ máa jì sínú ẹ̀. All ye evil grave diggers, fall into that grave that you have dug for me. In Jesus' mighty name we pray. Amen. The seventh prayer point says, oh God, arise and distract my enemies with problems that are bigger than them. When your enemies is distracted, they won't have time for you. Olúwa gbáṣẹ́ ńlá gbélé àwọn ọ̀tá mi lọ́wọ́. Ìṣòro tí ó ju ẹ̀mí wọn lọ, Ọlọ́run bá mi gbélé wọn lọ́wọ́. Lord,
distract my enemies and give them problems that are greater than their life. Problems that we keep them occupied, that they will not have time for me. Lord, to make it the portion of my enemy. In the mighty name of Jesus. Oh God, arise and distract my enemies with problems that are greater than them. In the mighty name of Jesus. Baba ni, oya dìde nínú ọwọ́ agbára rẹ, kó wáṣẹ́ láti ìṣòro lágbélé àwọn ọ̀tá mi lọ́wọ́, tí wọn ò fi ní rójú ráyè dààmú mi, oya wáṣẹ́ lẹ́gbélé wọn lọ́wọ́. Open your mouth and pray. God, arise, distract my enemies with problems that are greater than them. In Jesus' mighty name we pray, amen. And the 8th prayer point says, as this month of visitation and good tidings is running to an end, Lord, I position myself to receive divine encounter and intervention in Jesus' name. As this 6th month, the month of visitation and good tidings is going to an end, I position myself to receive divine encounter as I enter into that 7th month. In the mighty name of Jesus. In that 7th month that I'm about to enter, Lord, perfect all that concerns me. Open your mouth and pray. As this month of visitation is going to an end, I position myself to receive great encounter and great intervention of good things in the name of Jesus. Olúwa mi o, bí oṣù ìbẹ̀wò àti ìròyìn oore ṣe ń lọ sópin, mo fi ara mi sí ipò láti gba ohun rere, láti gba ayọ̀, láti gba ìbùkún, láti ní ìbẹ̀wò tó ní agbára lórúkọ Jésù. Open your mouth and pray. Lord, I position myself to receive great encounter as this month of June is running to an end. In these few days that is left in this month of June, let me encounter you in a divine way. In Jesus' mighty name we pray, amen. And then you will now say this one, this just is an adjustment. Lord, these 7 months that I am looking ahead of me, make it a joyful month, a joyous month for me, a month of celebration for me in Jesus' name. Let us begin to pray. Olúwa oṣù keje tí mò ń wò níwájú yìí, Olúwa ṣe ní oṣù ìrọ̀rùn, ṣe lóṣù ayọ̀, ṣe lóṣù ìdùnnú àti ayẹyẹ rere nínú ayé mi. Pray this prayer point. Pray, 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 pray. In Jesus' mighty name we pray, amen. And so, Father, Lord, we want to bless you. We thank you for your awesome presence in our midst today, O Lord. We return the glory back to you because you are our God. We will continue to appreciate you because you are the Lord that has brought us thus far. We thank you, Lord. Many are those that will start the journey of this year together that they cannot finish until now. Even though some of us started this day, 26th of June, but they are either in the hospital or they had accident. Lord, you didn't make this to be our portion. You counted us worthy. Father, we give you praise. We adore you. We return the glory back unto you. We now come against every form of, every demonic grave diggers. Lord, that the enemies that are assigned against us, let them fall into that grave that they've dug for us. In the mighty name of Jesus, we receive power to succeed as we go into the 7th month in the mighty name of Jesus. Lord, arise and distract our enemies and give them problems that are greater than them. And as we wrap up this month of June, the month of visitation, Lord, we position ourselves for greatness, we position ourselves for great encounter, we position ourselves for great intervention of good things. And in that 7th month that we're looking ahead, it shall be a month of perfection, a month of rejoicing, and a month of celebration for us. In Jesus' mighty name, I have prayed. Amen, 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 in Jesus' name. If you are on this platform and you join this program, and you know you have not given your life to Christ, it is important to give your life to Christ. Find time, fine-tune your relationship with him. Go back to him because he's the one that died for you on the cross of Calvary for you to gain eternal life. And if you know you need help in prayer, you can say this prayer, a few short prayer with me. Say, Father, Lord Jesus, I acknowledge you as my Lord and Savior. I forsake all my sins. I thank you for dying for me on the cross of Calvary. Lord, I am back to you. Lord, receive me into your hands, O Lord. Give me peace that surpasses human understanding. Grant me a place with you. Let me reign with you in your kingdom. Thank you, Ancient of Days, and thank you for a brand new relationship. To you be all glory, honor, and adoration. For in Jesus' mighty name I have prayed. Amen. If you have said that prayer, I congratulate you. It is an awesome thing to give your life to Christ. There are lots of benefits that comes with it. If you know you have said this prayer
I congratulate you. And you know your relationship with God has waxed cold, try, and rekindle the fire of the Holy Spirit. The power of the Holy Ghost will not depart from you. It will rest supreme upon your life and upon your family. And that month of July will be a month of testimony. You are next in line for testimony. Thank you for joining me. I'm waiting. I want you guys to shout type your 7 hallelujah, 1 glory, so that we'll just play a little music and wrap it up. I know our time is fast spent today. Please kindly type your hallelujah. I'm waiting. Type your hallelujah. I'm waiting. Type your hallelujah. Type your hallelujah. Type your hallelujah, 1 glory. And remember to go back and watch this program and like. Those like always ginger me, you know. Go back and watch this program. Try and like, you know. When you like, it encourages me. And share this program. Share. Let us wrap it up. I'm waiting for your 7 hallelujah, 1 glory. That's the sound of victory. As we march into the month of July, the 7th month, our victory is certain. Let's wrap it up. Bàbá jókòó sórí ìtẹ́ ó wọlé ayé. Wípé ta ló kàn tá fẹ́ kéde ògo rẹ̀ fáyé. Ìbò bẹ̀rẹ̀ nílùú ọ̀run láàrin mẹ́ta lọ. Bẹ́ẹ̀ni o. Ọ̀run ṣètò náà báyé mi ló kàn mọ́ yege. Ọba kò lè soko lé èwo torí Mọ́dékáì. Ọ̀run dààmú Sámúẹ́lì torí Dáfídì. Àṣẹjáde sí Máríà orúkọ mọ́ orúkọ ni. Torí wípé ibi tọ́wọ́ ènìyàn dé láyé. Ẹ̀mí àwọn wòlíì àjèjì tó. Ẹni mínísítà wa ló kọ ilé iná o. Àjèjì tó. Ìjọ yìí dà, 7 hallelujah, 1 glory. Ọmọ ìgbàlà ńlá wa fún ẹ̀dá ènìyàn. Kàbíyèsí rẹ̀ Olódùmarè. Àjèjì tó. Àjèjì tó. Olódùmarè. Ìjọ yìí dà. Àjèjì tó ní Jésù tó wá sáyé. Ọmọ ìgbàlà ńlá wa fún ẹ̀dá ènìyàn. Kàbíyèsí rẹ̀ Olódùmarè. Torí pé oníṣègùn làwọn ènìyàn. Jésù àbádìyà. Ẹnu bá forí wá. Àpọ̀ òun ti dé. Lẹ́yìn o. Ìró dídùn lórí ìṣẹ̀ra. Orúkọ bí lóní àwọn sweetest orí tó lójú lóní ní Jésù Jésù Jésù. Ìwọ ni oníbòjì àṣà. Ìwọ ni Hallelujah. ọwọ́ tó ràgà orí. Wípé nínú ọ̀la ńlá. Kábíyèsí. Nínú iná mo pé ọ̀gá ọ̀gá. Ṣẹ̀rí pé rọ́wọ́ ṣìpàdílé yìí. Kò sí fídíò ìfẹ́ yìí. Ìwọ ni Oníbòjì àṣà. Ọwọ́ tó ràgà orí. ẹni kẹrin nínú iná. Yes, Lord. Ẹni kẹrin nínú iná. 7 hallelujah, yìí dà, 1 glory. Ẹni kẹrin. Ẹni kẹrin nínú iná. Ayọ̀dà. Ẹni kẹrin nínú iná. Ọ̀pẹ lọ bẹ́ẹ̀ o. Ẹ̀kẹrin nínú iná Ọlọ́run. Ọkàn mẹ́jọ ojú omi. Dábì ìwọ́re ọ̀pọ̀ Ọlọ́run tó fún wa lọ sí ẹ̀ka ìjà. Those of you that are born in the month of June, I wish you happy birthday. I love you, God. Ẹni kẹrin nínú Ọwọ́ dà, iná. ọwọ́. Ẹni kẹrin nínú iná. Ọpẹ́ lọ bẹ̀rẹ̀ o, ẹni kẹrin. Bóyá àti ṣe kọ́ iṣẹ́ lórí ọpẹ́. Àfiṣe kọ́ o. Ìṣe ní. Ọlọ́run mi ní kẹ́ ìdílé rẹ̀. Ohun tó ṣe fún mi. Ó jẹ́ ìwà gbogbo sálọ pẹ́. Àtòrí àtijọ́. Irú fi gbèdé ṣùgbọ́n o. Títí láì. Àwọn ọba jẹ́. Ojú bá mi. Ẹbí bí mo láti. Àwọn ọba jẹ́. Ẹbí bí mo láti lẹ́yìn. Ìjọ ìjà. Ẹni tó gbé mi jáde lójú parẹ́ o.
Ẹbí mímọ́ alátìlẹyìn ìwé ọ̀gá. Ẹni tí òwò credential. Ẹni tí òwò credential kò tó dá mi dáadáa. Thank you for joining me. I love you with the love of God. Hope to see you next month, the month of July. Remember, we still have a few days left in the month of June, and it is obvious that there are lots of good things that will come our way. Sorry, I need to just stop it. Watch out, the remaining part of this month, as you have prayed, the Lord will answer your prayer. And by the time we come back together on the 7th month, our mouth will fill with testimony. You can still claim it. This June is our month of visitation and good tidings. There is still more hours left in this month. So expect your miracle and your testimony. Until I come your way same time next week, I'm your girl, your sister, your friend, your family, Yemisi Olumide, and my YouTube channel is Missy Olumide TV. You can also go back there, watch, and then like, and then share to your family and friends. I love you with the love of God. Till I come your way same time next week. I remain your girl, like I said. God bless you, and I love you with the love of God. Peace out. Stay blessed and stay safe. Bye-bye.